lódì fẹ́ fún mi sí kírù àyíndé o ọlọ́ládé bàrú sáàtì adéyínmi kábàárì wọn dá ọlámbíwọ̀n nínú mr budi ẹni tára èdè rò pé kò lè pàgọ́ o tó ṣe bẹ́ẹ̀ rí ọnù ọlọ́run àyíndé àgbàdìlọ́lá. ìgbà tí mò ń ṣe jáǹfò kọ̀ǹdọ́tọ̀ ìdí òró sájẹ́gúnlẹ̀ ẹnìkan ò rí mi. tí mo gba promotion lọ́sọ̀gbà yìí láàláyé fẹ́ǹsì pẹ̀lú ọ̀ṣìnàwọ̀ ní Yaba lọ́jọ́ sí ọba lẹ́ńdẹ́ tó ṣálẹ́ǹdì ẹnìkan ò bínú rárá motor boy ní Nigerian beauty tí mo ń lọ jábìyà báwọn kan ó sọmọ ẹnìkan ò bínú rárá nísì ìtọ́lọ́ wọn bá wò mí ìdàgbà ẹni pé ń bá jáyé mi àìlè dábàlọ́kùn ní inú yọ ojú yìnyín máa. gbàtí màmá mi tata lọ́jà wọ́ lọ́wọ́ dẹkùrí dàgúrẹ́ ẹnì kan ò rí mi. nígbà tí mò ń jẹun láláì lẹ́rọ̀ o tí mò ń jẹun láláì lẹ́jà ẹnì kankan ò rí mi. nísìnyí tọ́lọ́ wọn bá wò mí dàgbà tí mo lè jẹun lẹ́ẹ̀mẹ́ta àjẹkánú ẹni bá gbé kí n má jáyé mi àìndé jẹsọra ní dọ́bọ̀ fóònù ẹ̀rí jẹsọra yín bí sáàtì ọba ẹja o jẹsọra yín dàkúrakúdà lọ́lọ́yìnbó ń pè ní gbọ́kọ̀ọ́dà ìlágbára ọlọ́run o lágbára aláwọ̀ àbí ọjọ́ yín máa yé. ìpọ́nrí ẹ̀kọ́ ó dání kò tó pọ́n. pẹ̀lẹ́ èrò ọ̀nà kódà ní kò ṣe é pọ́n gẹ́gẹ́ ẹni abínibí tí ń dayọ̀ ẹlẹ́dà òde ṣùgbà wò. ọmọ ẹ̀yà òde ṣùgbà wò ìkúnlẹ̀ abiyamọ ọlọ́ẹ̀jẹ̀ tó dá wà papọ̀ ibi yóò kó lè pọ̀ sí alájọ bí adájọ́. ẹ̀bọ̀ oṣó ìyẹn ṣerú o ẹ̀bọ̀ àjẹ́ ìyẹn ṣerú o ẹ̀bọ̀ amọ́niṣe ní àfàìmọ́ níṣe ní ẹ̀ṣẹ̀ ní tó bá ní dárò ọmọ aráyé àwọn ìyẹn ṣerú. àmọ́ ṣe ẹ̀rẹ́bọ̀ àlàrùkà ó ní òyìnbí babaláwo ẹ̀ ó lè rú láyé ń bí. gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọmọ Odùduwà mo mọ̀ pé wẹ́ńjẹ́ oògùn ń jẹ́ mo gbà pé wọ́n ń bẹ àìsàn ń bẹ. nílò ẹ̀. àmọ́ mo ní kí ní kan àgbẹ̀dẹ lọ́la tọ́jọ́ ògùn lọ. mo ní kí ní kan tọ́jọ́ ògùn lọ. ohun tí mo ní yóò tọ́jọ́ ògùn. ìgbàgbọ́ mi sọ́ba wá ìlú tó dá gbòǹgbò tó dé wéko ẹ̀.
tó mọ nílò ẹ̀ tó dá gbogbo tó ń bẹ láyé. Ìpọ́nrí ajá kan ìjà fún òkété o. Ìpọ́nrí ajá kan kì í jẹ́ fún òkété o. Ajákájá ẹ̀kọ́ ó bá dán o. Àyà àdìgbò lùkì lẹ́sẹ̀kẹsẹ̀ ní òyà wèrè. A máa gbó káyé. Onílé ìtọ́jú ẹ̀ kó tó lọ láyé ń bí. Ajá náà á di wèrè. A máa mú jíjẹ. Bówó bá ṣe ìsáfẹ́rẹ́ lọ́wọ́ olówó. Ẹni tó ti ń ṣàánú fún tó ń fún ní náírà mẹ́fà lọ́sọ̀ọ́jọ́ sí ìyẹn nǹkan lé. Tó bá dẹni tó ń fún ní náírà mẹ́ta tó lọ́wọ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ ayé á máa bínú. Wọ́n gbàgbé fóun lójú. Yeah, good evening, guys. Welcome to another Thursday night show with Sele. How you guys doing? Sorry we came late because due to the load shedding. Cape Town is experiencing load shedding, so that's why we came late. I was waiting for the light to come through before we start the show. Sorry guys, sorry that I came late to the show. I was supposed to be here by 10, but it's past 10 already. But it's okay. All right, it's good to see you guys again this week. Clem, how are you, my brother? Ajoke, my personal first viewer for tonight. I see you. Joseph Becky, I see you. Claire Ferry, I see you. Oluwani Shola YSF, my bro from the hood. I see you, my bro. Who's there? Hey, Madinat, I see you, my sister. Who's there again? Dabla Suko Shamanya, Bubuini Mori. It's good to have everyone here again. Rock Fun, I see you. Welcome everyone. Allow Majib, welcome. I see everyone. It's good to have you guys back. I'm so glad to have you guys back this week again, and we are here to discuss as usual, to talk about things we pass through, things we go through in our daily life, in our daily married life. That's all. All right, YSF. Okay, YSF is there to do giveaway. All right, okay, YSF. Okay, this is what we'll do, YSF. I'm gonna give you, I'm gonna talk to you on Instagram now, and I'll give you my WhatsApp number, then we'll talk about it. So during the show, we'll see how to share 50,000 to our viewers. All right. Okay, Adefunke 64, I see you there. Sorry, I didn't call your name. I see you there. Aji Proper, Moriembe Odurore, my brother. All right, I'll talk to you, Oluwani Shalawa yourself, yeah. Then we'll see how we can go about it during the show, and we'll share it to the viewers. Okay. All right, let's start the show. We need someone to give us an opening prayer. If one opening prayer, I'll be very too. Today's topic, we'll scatter the table a bit. So I think I did better because I still waste time there. Adeola Z, I see you. Welcome. All right, request me. Let's start the program with prayer. Who will be our prayer warrior for tonight? Adefunke 64. Okay. You guys should request me if you want to give us opening prayer. Can you have opening prayer? Go request. Go for opening prayer. Kabere program. Adefunke 64. Can you pray? If you can pray, request me. Okay. Hello,
lórúkọ abẹ̀rẹ̀ program yìí lórúkọ ti bàbá lórúkọ ti ọmọ lórúkọ ti ọlọ́run ẹ̀mí mọ́ olúwa wá gbàkóso mi mo gbé fẹ́ gbàdúrà yìí Heavenly Father come and take absolute control over this program. Come and be with us. Come and give us more wisdom, more knowledge and understanding during the program. Àmì mo gbé fẹ́ gbàdúrà yìí ẹ ṣàgbàgbé má bínú. Lórúkọ Jésù Kristi olúwa wa. Amen. Ẹ ṣeun gan kò ní bàjẹ́. All right, thank you so much. Yetkiz, welcome. Okay, sir. Ẹ sì pè mí padà ní àmà contribute o. Kò sí wàhálà, máa pè mí padà. Ẹ ṣé. All right. I'm trying to okay, yeah, I just did. All right, let me greet our newcomer. Jackson, welcome. Allow Mujib, welcome. That is your girl, welcome. See Alatufu, welcome. Yetkiz, welcome. Saraj 311, welcome. Ahmed Omobolaji, welcome. Simi Touch Cool, welcome. Adam Damilari 6807, welcome, my bro. All right, I'm not sure I'm doing for an opening prayer. Saraj 311, okay, give us an opening prayer. I saw your request there. Hello. Good evening. Good evening, sir. I'm not Yoruba. I don't hear Yoruba. Okay. Good evening. How are you doing tonight? I'm okay. What about you? Good. All right. Give us a prayer to start the show. Okay. Let's close your eyes. Let's pray. Oh yeah, let's go there. Father, in Jesus' name, we thank you for an hour like this. Bless your name because there's nothing. We thank you for this program we are about to begin. We ask for wisdom. We ask for knowledge. We ask that you lead us. We ask that you protect us as we're going to give our own opinions. Father, you're going to help us, O Lord, to do the things that are right. You're going to help us, O Lord, that everything that we'll say or do is going to be of your own wisdom and knowledge. Thank you, Father, for this family. Thank you for the sponsor, Thank you for everybody that is here. I say, may your name alone be highly exalted. Be thou exalted, and your name alone be praised. Thank you, Lord, for another gathering like this. I've prayed in Jesus' name. Amen. Thank you so much. We really appreciate. May God answer your prayer, and may God answer our prayer too. Amen. Thank you so much. We'll call you again on the show. We'll call you again to give us your own opinion on this topic. Okay, before we continue, let's dance. Let's continue. Let me play Reality. I was playing Reality by Barista. So let's listen to Reality again. Látọjọ́ tó ti pẹ́lẹ́ ṣáàtì mọ̀ mí, lórí ọ̀jẹ̀ tààrà iṣẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n tààrà iṣẹ́ lọ́wọ́ bàbá. Àwọn ẹlẹ́rìí iṣẹ́ ẹlẹ́rìí o, ìṣiṣẹ́ ọlọ́wọ́ ọba o, kẹ̀kọ́ bí wọ́n mú lásán. Ẹni náà kẹ́kọ̀ọ́ sọ́kọ́ láti èyí, mẹ́sàn-án tó kù àjẹ́ tó lúwa ẹ̀. Lágbára ọlọ́wọ́ tọmọ. Ọ̀sẹ̀ yàrá ọ̀jẹ̀ o, káyọ̀ máma ní ọ̀rẹ́ ọ̀hún. Tọ́lá ò bẹ̀ ṣe é.
Ọ̀rọ̀ mi di jẹ́ lẹ́kùn sọ̀kọ̀, Mr. Bukky. Ọdí ìdájẹ́ lẹ́kùn sọ̀kọ̀, mọ̀dí ilé ẹni bá fi kàn ní ẹ̀bọ̀n ní ìrègbè. Ọ̀rọ̀ mi dẹ̀rù lọ́lọ́ fún ọmọ ìtàn tó ń tàn lọ́jọ́. Ẹni bá ti fẹ́ ń ṣe fẹ́, ẹni fẹ́ fẹ́. Ẹni bá máa ń mú ìṣẹ̀fẹ̀, ó kà jẹ́ bẹ́ẹ̀. Àtẹni tó kún jẹ́ níbẹ̀ gbogbo wọn kọ́. Ẹni kẹ́mi ìmọ̀ wọn, sẹ́ni mo dé dúró. Ọ̀rọ̀ mi dá pálámbá, kò ṣe jẹ́ ní tútù. Ó dẹ̀ kó ti sára ìnà àgbà ọgbẹ́ tí ń jẹ wọ́n. Ẹni jẹ́ lọ́mbà ń tutù àfọ́pá. Òbí bá ti ń bá láìlá. Òbí bá ti ń bá láìlá. Àwọn àgbà mi ò ní láyé láwùrọ̀. Òbí bá ti ń bá láìlá. Obìnrin náà fún ìwọ̀n lórí rẹ̀. Méjì kọ́tà yà mí ò ní láyé láwùrọ̀. Wọ́n fẹ́ wẹ̀ mọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ mi rẹ̀. Wọ́n fẹ́ wẹ̀ mọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ mi rẹ̀. Ogun àyírí náà, ogun àyírí ló. Àṣà dúkìá ọ̀gá mi gbà rẹ̀. Dúkìá ọ̀gá nǹkan ẹ̀mí ló dàbí. Wájà kọ́ta oyún mi ò yí láyé ara wa. Wọ́n fẹ́ wẹ̀ mọ́ olúwa bẹ́ẹ̀ mi rẹ̀. Wọ́n fẹ́ wẹ̀ mọ́ olúwa bẹ́ẹ̀ mi rẹ̀. Gbogbo ẹbí ẹmọ ayé, àbí ẹmọ ayé pẹ̀lú tọ̀hún. Ọmọdé ayé o, kẹfí ń kọ́ ọmọdé àgbà. Ní ìdádìjẹ́ ẹwà láyé ojú tí yó. Òbí bá ti gbá láyé náà. Òbí bá ti gbá láyé náà. Òbí bá ti gbá láyé náà. Dákun wá bá mi kó ìlà ayé aláwùrà. Òbí bá ti gbá láyé náà. All right, guys. Welcome back. Welcome back, everyone. Let's go back to business tonight. So the topic for tonight is, can a wife accuse her husband of rape in a marriage? Ṣé ìyàwó ṣó lẹ́tọ̀ọ́ láti accuse ọkọ ẹ̀ of rape nínú marriage? Is it allowed? Is it fair to the marriage? Is it godly or is ungodly for a woman to accuse her husband of rape while they are married? Because in the country where I live, it used to happen. Ìyàwó máa accuse ọkọ ẹ̀ ló ń gbélé pé ó rape òun. Bí a torí pé for some reasons, maybe sometimes ìyàwó lè ní òun sí mood, kọ́kọ́ wà in mood. Tọ́kọ bá dẹ̀ force ìyàwó máa decide láti pọ̀lọ́pàá gbọ́ rape òun ni. I've seen cases like that in South Africa. I've seen people that something like that have happened to. So I can see people say yes, so yes, so yes, so. So I would like to know your opinion. I would like to know why, because I'm so confused. Like I don't take it like as an I don't want to go with the point that a wife should call the cops on her husband
if her husband have sex with her forcefully and be charged for rape. I don't believe that should work, because for me, this is a topic I sat on my own and thought about. After thinking about it and meditating about it, I see that there's no reason why a wife should accuse the husband of sexual abuse, which is rape, when they are married. But I know you guys have your own opinion. That's my own opinion. I know you guys have your own opinion. You guys have your own point. And you know the point in oh, it is right. Talk about force Yahoo. Excuse me, talk about force Yahoo. You have your own reason, because I can see a lot of yes. So everybody should call in, defend your reason, give us your point, and let's learn from what you've got to say. So Ale, if you want me to call you, request me, I'll bring you on, and you give us your own point. You give us your own reason why the wife should accuse her husband of rape if she's forced to sex. All right. Kindly request me and I will bring you on. Okay, Saraj 311 is our first caller for tonight, and I have Becca, Joseph Becky online as well. So I'll be bringing Saraj 311 online first, and after that I'll be bringing Joseph Becky next. All right. Saraj 311. Hello. Are you there? Shewambe. I'm here. Oh, I'm here. I don't even know what happened. Hello. Okay. Hello. All right. So what is your opinion? Key opinion. What is your opinion? Can a wife accuse her husband of rape in a marriage? What is your opinion? Do you think it's right, or do you think it's normal? Like it is okay? I think, to my own opinion, yes, a wife can accuse her husband of rape, because some men, though I am not married though, but some men, the way they take things, they don't know. It's not every time that someone is always in the mood to have sex. You understand? Yeah. And taking it by force is not. Because here is Nigeria, and they don't take it serious. You know, in the Western world, you don't do such a thing. There must the wife must give you a consent before you have her, before you sleep with her. For me, I think it's right for a woman to say yes, the husband raped her. Because me, I am not that kind of woman. I'm that kind of woman that if I tell my husband I don't want, my husband should understand with me. It's not every time sex. No be food now. Then the shopper. I'm your wife. I'm always there. I'm always there. If you don't do it today, there's tomorrow. There's next tomorrow. I'll be always there. Some men want to sleep with you first, second, third, fourth, just for one night. So all those kind of a thing, okay? Me, I will if a wife accuse the husband of rape, me, I am going to support that wife, because some men are so. I don't know how the right word to use for them, because there is some men. Yes, I don't want to say anything about men, but some men are just they don't think right. They don't think right. I am your wife. I know you can have me, but it's not forcefully. I have to do it willingly, so that our two will enjoy this thing. It's not what one person will enjoy. It's a two-person thing. They say two can agree except they accept it. So we have to agree for us to enjoy it. Not you doing it and I am just there like a log of wood. I'm not even there. Somebody asked you a question. Now, the person asked that. But it is good that, what the person says is that man that you refuse of sex or he denied of sex, but you ask him money day and night and he give it to you. So why is he not refusing to give you that money? And when it's time for him to have sex at night or have sex regularly, you accuse him of rape. But when you were asking him of money in the afternoon and night, he gave it to you. The person is not getting me. The person is not getting me. If I ask my husband for money and my husband says he doesn't have it at that particular time, I'm going to accept it. I'm going to say, okay, when you have it,
when you have it, you're going to give to me. But there's some men, when you refuse them sex that particular time, they want to have it that particular time. If it's not that time, Okay. to Okay. cause trouble. I also have a friend that is like that. Though Mm. she's not married though, to the man. Oh, she's not married to the man. Is what they call it? Is the girlfriend. Every time my friend will Okay. keep complaining. Anytime he goes to see this his boyfriend. Yeah. Sometimes before day breaks, the guy sleep with her like 4 times, 5 times. Even though she goes there every day, the guy wants to be sleeping with her every day. The other day she went Mm. there and she complained. Okay, the guy slept with her in the night. In the morning, the guy wants to sleep with her. She said no, that she's tired. It's not problem. So all those kind Mm. of it, it's not problem. The guy is not even talking to her again. He's not even calling her because of what you had in the night. Oh, because in the morning the person said she's tired or something. It now becomes a problem. If my guy tells me Mm. that he doesn't have money at that particular time, won't I understand with him? So if I tell my husband that I'm not in the mood at this particular time, he should understand with me too because there's Mm. tomorrow. There's That's tomorrow. yes, there's tomorrow. Okay. All right. Winnie Bounty. What's up, my bro? Welcome. Okay. All right. Let's give another person a chance Yes, to hear their own opinion too. All right. no Okay. Thank you so much. We've listened to your own point, and it made a lot of sense. So we would love to give another person a chance to give us their own opinion, to give us a no piece of their problem. mind. Thank you so No, much. And please don't accuse your husband of rape, I beg. Anytime you need it, please give him. Because anytime you need money too, that's what they give you too. That is my own opinion. All right. Thank you for calling. Stay online, and follow the show, and let's listen to other people's opinion. all right. Okay. Thank you. All right. Bye. Hmm. Okay, who is there online again? Let's bring a mail now. Okay, I promise to bring Joseph Becky. Let me bring Joseph Becky first. Okay. Joseph Becky, where you at? Come through. Let's come through. Hello. Joseph Becky. Good evening. Shall I tell you what? Àlàáfíà la wà, ẹ káalẹ́ sà. Ekale. All right. Can a wife accuse her husband of rape in a marriage? Show letter, show that kí ìyàwó sọ fọ́kàn pé alẹ́ yìí ó rape mi ni o, mi ò ní gbà, rape lélẹ́yìí o, ṣó dáa. The number one reason tí mi ò fi ní sọ pé kó accuse ọkọ ẹ̀ fún rape because rape is a very big offence. Irú ìlú ta ọ̀tọ̀ fi ń rányàn lọ sẹ́wọ̀n ni wọn ò fi ń ṣeré. True. Yeah. But husband and wife, we should learn to understand that this thing, like sex, it's a mutual thing. It's a mutual feeling. We have to agree. To understand. Majority àwọn ọkùnrin, most of the time, they want to do ni. But ìgbà míì mind obìnrin lè má sí bẹ́ẹ̀. Ìgbà míì ìgbà míì dẹ̀ máa wà kẹ́ máa wò obìnrin máa béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé ó yá ọkọ yẹn máa wò pé àjọ ó rẹ̀ mí jàre mò ń ṣiṣẹ́ mò ń ṣe gbá mò ń ṣàwò obìnrin yẹn ò dẹ̀ disturb ẹ̀. But tí ọkùnrin bá disturb obìnrin tí obìnrin ò bá gbà tó bá wọ jíǹsì 10 ó máa bọ̀ ni o. Mo ní kò dáa kí àwọ̀ accuse ọkọ ẹ̀ fún rape but ọkùnrin yẹn force ọkọ ẹ̀. Then you should know. Kọkùnrin yẹn force ìyàwó wọn láti ní sex pẹ̀lú wọn. Yes, to make sense because doing that you will not enjoy it. She will not enjoy it. CEO Simple Travel. I see you. Definitely that is rape because she doesn't enjoy it. Hello, nínú marriage mi àwọn ẹlòmíì tí wọ́n pé àti bá má fún bàbá ìṣe lálẹ́ ó máa dìjà ó máa di wàhálà obìnrin akọ̀sùn pé ṣàtò ṣe nǹkan tó máa ṣe which is not supposed to be so. In each and every love making there's supposed to be love there.
ó yẹ kẹjọ máa feel ara yín kí intimacy yẹn kó máa wà ń bẹ̀. Ṣé understand? So àwọn ọkùnrin la máa bá sọ̀rọ̀ jù. Ẹ̀yin ń fọ́ọ̀sì àwọn ìyàwó yín. Tábà ti fẹ́ lọ jẹ́jọ́ ẹjọ́ rape. Tẹ́ bá ti fẹ́ lọ jẹ́ ẹjọ́ nílé ẹjọ́. Nínú ẹ̀sìn Islam kan, ẹ̀sìn Islam sọ pé Ọlọ́run òun ló ní ọkàn. Adumi Ade 16, I say you welcome. Ade understanding. Nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ní Ọlọ́run ló ní ọkàn, ọkọ ló ní ara. So ìyàwó ò gbọ́dọ̀ máa deny ọkọ ẹ̀, but ara òun ṣòkúta náà. Kì í ṣe everybody, kì í ṣe every time ní ṣe understand. Mo gbọ́ tẹ̀ ń sọ pé ìgbà tá a bá ń béèrè owó di dandan kẹ́ fún wa lówó. Arab gang, I see you. A máa gbowó yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ because owó tẹ lọ san ṣe wa kì í ṣàwa lẹ san fún àwọn fámìlì. Àwọn fámìlì ló gba tiwọn. Àwọn fámìlì ló gbà yẹn sọ àwa ní ìdá tí máa gba tiwa. But it's a very àwọn èèyàn fún yín thumbs up. Thank you, everybody. No, but seriously, it has to be a mutual thing. We need to understand ourselves when we are in mood. Then, as a woman, try to understand your husband too. Don't starve him because if he goes outside, it will be your own problem. They understand. Allah ma fún wa ṣe, but rape. No, it's not. I would not accuse the husband of rape. Sane you. Àwọn ọmọ olùmẹ̀tọ́ ní kẹṣí ẹ jẹun. Kẹ má lọ fẹ̀wọ̀n gbára o. Kẹ má lọ fi 4 years àbí 6 years lẹ́ni, kẹ má lọ fi gbára. Torí tẹ bá lọ fọ́ọ̀sì ìyàwó yín rèpù ni o. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé mo ti sanwó orí ẹ̀. Ìní kan tí bẹ́ẹ̀ kì í sọ fún wa nìyẹn o. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé mo ti sanwó orí o. Mo ti ṣe kíní kan o. Tó bá lọ fọ́ọ̀sì ìyàwó ẹ rèpù ni. Bá àwọn ìjọba fúnra wọn dẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ dáadáa marriage. Òun náà ṣe implement law yẹn. Pé most of àwọn ọkùnrin torí pé ó ti jẹ́ ìyàwó ilé mi, mo fẹ́ ṣe lé ni ó máa ṣe dandan. Nǹkan tó ń ṣe implement law yẹn nìyẹn, ìwọ tó bá rèpù ìyàwó ẹ̀ ó máa ṣẹ̀wọ̀n. So kò make sense. Because your wife try to be submissive too. Understand the matter. Or do you want to go outside? Give it to him now. That's one thing you got married. It's one of the things you got married for. So Allah all right. Ẹ ṣeun. Kò ní báyìí fún yín. Becky ní láti Cape Town. All right. Thank you so much. We've learned a lot from Becky tonight, and we will let Becky go while we give another person the chance to give us their own opinion, their own wisdom. All right. Thank you so much, Becky. It's good to have you here. God bless. you. All right. Okay. Who is there? If you want me to call you, kindly request me, and I will bring you through. All right. Hello, I'm Al Fikri. I see you there. Let me bring Al Fikri, my friend from Nigeria, my Afa friend. Al Fikri, my Afa friend. What's up? Al Fikri said, call me too from Nigeria. All right. Hello, Nigeria. Baba Ekale. Àwọn tí Naija nìyẹn. Nigeria tó Nigeria. Kò sí náà o. Kò sí náà àmọ́ pẹ́ mi náà. Ṣùgbọ́n ṣé tó ń tò. À ń dúpẹ́ fọ́lọ́. Kò ní sí wàhálà, kò ní sí ìyọnu. Ṣẹ́rí lálẹ́ ìwé pé àmì o. All right. Oníkálùkù ń ṣúùtì ṣọ́ọ̀tì ẹ̀ lálẹ́ yìí ni. Kémi kan ṣúùtì tẹ̀lé. Bẹ́ẹ̀ni, kò sí báyìí. Ẹnìkan ti admire yín pa ń bì báyìí. Kọ́nà ṣàtúwà. Àwọn ti máa rí, wọ́n ti máa wà kó ní market. Last car náà wá. Ṣé wàá ń gbọ́ last car check up? All right.
can a wife accuse her husband of rape in a marriage? Sherry. Ilé ẹni sọ sọ̀rọ̀ yẹn. Nítorí ìlú táwọn wà yìí o, tẹ bá force ra yín. Okay, Adéwálé. Tẹ bá force ìyàwó yín. Tẹ bá force ní sex níbí báyìí. Ó ní right to accuse yín fún rape. Tí ẹ bá fi bí fẹ́ yàrá sí sex gbára. Sherry ní Nàìjíríà náà. In fact, case tí wọ́n treat ju Nàìjíríà báyìí, rape ni. Bẹ́ẹ̀ tí ó jẹ́ àwọn tó jẹ́ big offence Nigerians ní bí rape, kidnapping, robbery, àbí murder. Ṣé you understand? Yeah. So, but ní Nàìjíríà bí báyìí kò fẹ́ẹ̀ sí pé kíyàwó gbé ọkọ lọ sí court nítorí pé ó bá alájọṣepọ̀ forcefully. But láwọn developed countries yẹn bí South Africa, àwọn US and kò bẹ́ẹ̀ na big case pé o force yàn bá ní àjọṣepọ̀. Ní ojú marriage yẹn. Wọ́n ní wọ́n pé bóyá so Sherry ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà èèyàn ò lè ti ẹ̀wọ̀n dé a lè ti kóòtù dé ká tó ṣọ̀rẹ́ o. Ká tó ṣọ̀rẹ́. Láíláí. So nǹkan tèmi kan máa sọ ń bẹ̀ ni pé tí gẹ́gẹ́ bí ẹni tó kọ́ last ní ẹ̀fẹ̀ Bẹ́kì sọ pé owó yẹn àwọn máa gbà pẹ́pẹ́pẹ́ torí owó tó san nílé àwọn family ló ní so àwọn máa gbà tiwọn pẹ́pẹ́pẹ́ èmi ò ní kàn máa gbowó pẹ́pẹ́pẹ́ o àmọ́ Sherry pọ́nrán náà wọ́n á gbà pọ́nrán pẹ́pẹ́pẹ́. Wọ́n tún gbà ẹ́ lọ pẹ́pẹ́. Ẹ wo. Tó bá ṣe múra àti gbowó pẹ́pẹ́ kọ́ máa múra àti gbà tí bí náà pẹ́pẹ́. A máa lò wọ́n débi pé gbogbo sọ́kẹ̀tì ara wọn ó máa wí ẹ̀dànù gbogbo tó ń dùn wọn. So Sherry tèmi níbẹ̀ ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ẹ̀fẹ̀ Bẹ́kì sọ pé kóníkálùkù understand but ọkùnrin míì náà kò lè mú dúró so tó bá ti ní ìdí ẹ ó ti ní ìdí ẹ nìyẹn ṣẹlẹ̀ rí kíní yìí kò ń jàgbàdo kò ń jàgbàdo kò ń jẹ rice oúnjẹ tó bá ti ní ìdí ẹ báyìí kéèyàn fún lóúnjẹ ni so a máa rọ àwọn obìnrin ni kí wọ́n jọ tó bá ti wà on period ṣe ti understand pé bóyá wọ́n free wọn wà on period tọkọ wọn bá ti béèrè fún kó jọ kó fara wọn lẹ̀ dó kò easy o ṣe ti understand ẹlòmíì máa ti tajà lọ láàárọ̀ ṣiṣẹ́ lọ ṣe gbogbo ẹ̀ so tó bá dalẹ̀ kẹ́nìkan wá tún wá fọwọ́ kan wà pé ṣé mo kó mo ti ṣe wàhálà lọ ni but kíní yìí bí oúnjẹ ni ẹnìkan sọ pé is it food my dear na food if no be food you go stay your papa house this thing na food you go tọkùnrin bá ti Sherry àwọn major thing kan wà nínú marriage jẹ́ pé òun ni ò ní jẹ́ kí marriage dàrú àkọ́kọ́ owó you understand ẹ̀kejì love ẹ̀kẹta sex is very very important ẹ̀kẹrin understanding so sex yẹn ẹ má bínú pé ẹjọ́ mi fẹ́ pọ̀ lálẹ́ yìí o tí tẹ bá gbọ́ ọ̀rọ̀ ń pa àwọn èèyàn pé marriage is scatter most nǹkan tó máa ń fa kínní yẹn ẹnìkan ní have you married no I'm still single but mama yet kiss wọ́n ti bímọ so n tó máa ń fa most àwọn marriage tó máa ń scatter gbogbo ẹ̀ náà kọ́ lówó ń gbà mí sex da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú ẹlòmíì ọ̀jì fún sex ẹlòmíì ti lágbára jù so tí tẹ́nì kejì ọ̀bá wa meet up standard ẹ̀ á rò pé yẹn ń wá support níta ṣe ti understand so but tí wọ́n bá lè try láti jẹ́ pé kíyàn balance everything together why not ọkùnrin náà tí tààrẹ bá ti ń le jù kóun náà try kó máa kíní ìyọkàn ní fine but ìyẹn tún gbọ́dọ̀ lè control rẹ̀ wọ́n sọ pé kò ń ṣe ẹni tó lágbára ẹni tó lè nàyàn pa
ẹni tí wọ́n pè ní alágbára, ẹni tó lè control ìbínú ẹ̀ lásìkò tí ìjà bá dé. So ẹni tó tún lè control ẹ̀mí ẹ̀ níbi pé mi fẹ́ commit any crime like rape. So kóhun náà try láti control rẹ̀. Yẹ́rí ní Nàìjíríà ń bí wà pé Nàìjíríà ni o forcefully ìbáyàwó ẹ̀sùn kéèsì tó máa wọ́n á yanjú ẹ̀ ní station bí báyìí pátápátá ẹ̀ wọ́n á ní kò bẹ́ ọ̀dẹ́ fún bóyá 5,000. But àwọn developed country tó wà níbẹ̀ tó tẹ̀ wà bí àwọn South Africa and co and every other developed country na very big kini. So èmi mi lè báyàn dé court ká tún wá dé padà ká tún ṣọ̀rẹ́. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Yes sir. Ẹ sọ pé èèyàn tí ààrẹ bá máa ń le tó bá ní sex urge gan ó máa ní kó máa ṣe control. Báwo la ṣe lè control yẹn? Èèyàn táyà ń le tẹ́ pé ó máa ń fẹ́ràn láti ṣe kí ní lójoojúmọ́. Ẹ̀dẹ̀ ní kó control. Báwo ló ṣe lè control? Ẹ lè fún wa ní scope tẹ́yìn fi control títí. Ṣẹ́rí Islamically ẹni tí urge sex ẹ bá ti pọ̀ jù wọ́n ní kó máa gbààwẹ̀. Ṣé ti understand? So kó máa gbààwẹ̀. Kó máa gbààwẹ̀. Tó bá ń gbààwẹ̀ yẹn kíní yẹn á máa reduce lára ẹ̀ based on wípé ààrẹ àti ẹni tẹ́bí bá ń pa kò ní agbára àti máa sọ pé mo fẹ́ ṣe. Tó bá jẹ́ pé ó wá nídìí ẹ̀ lálẹ́. Ṣé ti understand? Kíyàwó náà understand. Yes, it's mutual agreement between the husband and wife. Ṣé ti understand? But tí first party bá lóun ní ìdẹ tí kejì bá ní àwọn ò tí ready àbóhùn ò ráyè láti ṣe káwọn méjì cultural láti understand ara wọn. Cultural láti understand. Ṣẹ́rẹ̀ rí kó ṣọkùnrin nìkan ní sex ọjẹ́ pọ̀ o. Obìnrin náà bẹ́ẹ̀ kó ṣọkùnrin nìkan bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Títí wọn ló pọ̀ jù. Bẹ́ẹ̀ èmi ò tí ì máa rí òbọ̀ gẹ́gẹ́ bí àwọn lecture ta máa ń gbọ́. Láti àwọn so kí ni obìnrin gan wọ́n ló tún fẹ́ lágbára ju tọkùnrin lọ. Kí ló dé tóbìnrin ní ọkùnrin lẹ́mìí tó bá dójú ìjà tó bá dójú ìjà ọkùnrin lẹ́mìí. Ọkùnrin mi lè mọ ara ẹ̀ dúró pé kí lè dọ́ lọ ṣe dídò fóbìnrin. Bẹ́ẹ̀. Married woman mi ní dídò lé. Dáadáa. So but tẹ́mi kọ́ rí ń bẹ̀ ni pé kóníkálùkù try láti adjust kọ́dà understand ara wọn láti ṣe kíni láti má da elérú láti má da marriage wó. Èmi ń sọ̀rọ̀ based pé kò ṣe Nàìjíríà nìkan ló wà ní orí platform yìí. So èmi ń sọ̀rọ̀ based on pé èmi ò tí jáde rí o. So lọ́rọ̀ kan báyìí lẹ́yìn ṣe wà yìí tí ẹ bá ti marry nǹkan pẹ̀ tí marry tẹ́ bá ti marry tí àwọn yín bá lọ sọ tí bẹ́ẹ̀ yín bá gbé lọ ilé ẹjọ́ pé ẹ fa pátá wọn ya pẹ̀lú ìpà wọn ni ṣe máa fẹ́ ẹ máa continue marry ìdíyàn rẹ máa jápa. Irú continuation wo nìyẹn? Kò work now. Èmi ó gbé mi lọ ilé ẹjọ́ wọ́n wá ní pé yá 6 months lélẹ̀. Mo ní 6 months 6 years kọ́ lẹ́yìn pé lọ́dọ̀ yín. 6 years ni o. Ebi báyìí bóyá 4 even gan níbi báyìí gan wọ́n ní àwọn tó bá jẹ́ tender age bí àwọn bóyá bí age 1 to 17 or 16. Ọdún àwọn yẹn máa kọ́. Wọ́n kíní ni debt ni wọ́n ti pass bill yẹn wọ́n ti sign ẹ̀ ní law bí báyìí. Kọlọ pass straight by hanging or by firing squad. So èmi wá ní torí mo ti wá fẹ́ sílé ó wá ní pé kí n lọ. Àwọn èèyàn ti dáhùn question mi báyìí wọ́n ní pé kó máa lọ ní ìyá ẹni tí lè bá fi ṣẹlẹ̀. Kó máa lọ ní o kò sọ̀rọ̀ mọ́ kó máa lọ ní so máa lọ 6 years àbí 4 years ṣé kí n tó dé wọn ti ní kó gísáàdó gan ìràdá fún mi. Wọ́n á ti fàyà ẹ̀. So kò possible bẹ́ẹ̀ o. Ẹ ṣeun gan Alfikri kò ní bàjẹ́ fún yín ẹ ṣeun gan fún wisdom tẹ fún wa yẹn. Bọ́dà wa kan ní orí ètò lálẹ́ yìí bọ́dà wa yẹn bá ṣe bẹ̀rẹ̀ program báyìí gba bọ́dà kan ọ̀sìn online mọ̀ pé wò báyìí bẹ̀rẹ̀ báyìí lọ ní pé lẹ́ni àwọn fún wa ní 50,000
ká pín fún yàn márùn-ún so ẹ dúró re ẹ má lọ sùn mi sùn. ẹ dúró re o so a máa padà yíwọ́ fún oyè a máa yíwọ́ ká tó parí ètò so àwọn márùn-ún tó bá lè jẹ àdúpẹ́ lọ́wọ́ brọ́dà wa yẹn a máa ṣèdúpẹ́ lọ́wọ́ wọn gan ni because èèyàn wa ni wọ́n. Okay. All right. Thank you so much, Al-Fikri. All right, hang on and stay on the show while others give us their own opinion and their own wisdom. All right, thank you, my bro. Kò ní bàjẹ́ fún yín o, ẹ̀yin tèmi. Èèyàn kan ti bọ́dà wa kan ti díta sí wa lẹ́nu lẹ́nu. Wọ́n díta sí wa lẹ́nu. Wọ́n ní ká fi panu. Ká fi panu. Middle of the month la wà. Month end gangan ní kíbìrì wa but. Bọ́dà wa yẹn díta sí wa lẹ́nu. Wọ́n díta sí wa lẹ́nu lẹ́nu. Wọ́n ní ká fi panu. All right. Then pay Yetskis wọlé. Yetskis. Sọ̀rọ̀ wà ń bẹ̀, àbí kò sọ̀rọ̀ ń bẹ̀. Máa bẹ̀rẹ̀ jẹ́ lọ́wọ́ Yetskis bí adájọ́ ni. Ẹ kálẹ́ sá. Sára wà. Alhamdulillah, family kọ́tà. Alẹ́ yìí, a máa bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ yín bí adájọ́ ni. Kí ni ó ṣẹlẹ̀? Alẹ́ yìí, ẹ máa dúró bí adájọ́. Àwọn agbẹjọ́ wa síwájú yín, ẹ wá dá. Ṣé tẹ bá já dájú? Bẹ́ẹ̀ni. Kí tọkọ-tìyàwó wá síwájú yín ní court, kó wá ní ẹjọ́ tó kàn sí yìí o. Ọkọ arábìnrin yìí o, ó bá arábìnrin yìí sùn, ó fi tipá bá sùn láàárín ìlú. Òun nǹkan tó wọ́n níwájú kóòtù yìí nìyẹn, ẹjọ́ lè máa dá fún wọn. Ẹ ṣe lákọ̀ọ́kọ́ owó ẹjọ́ bẹ̀ yẹn wọ́n ń gbé wá sílé ẹjọ́ o ní mi sọ another country o but tó bá jẹ́ bẹ̀ tó bá gbé wá síwájú mi ọ̀rọ̀ Ọlọ́run máa fi tì ọkọ jẹ̀bi islamically ọkọ ò gbọ́dọ̀ fọ́ọ̀sì ìyàwó bẹ́ẹ̀ ni ọkọ ò gbọ́dọ̀ fọ́ọ̀sì ìyàwó ẹ̀ torí pé tó bá fọ́ọ̀sì ìyàwó ẹ̀ tí kì í tà sọ tó bá di oyún Ọlọ́run jẹ́ kọ́mọ yẹn jẹ́ ọmọ lálùbáríkà o màá sọ fẹ́ bẹ́ẹ̀ ni islamically ìsọ christian o Ọlọ́run jẹ́ kọ́mọ yẹn ṣe orí rẹ̀ tẹ́kì ni kò wá láti ọkàn ìyàwó ẹ̀ ó fọ́ọ̀sì ẹ̀ ni kì í sàn sọ tó máa ṣe ó di ọmọ kò lóyún o ó gbọ́dọ̀ wà láàárín ọ méjèèjì kò ń ṣe ojoojúmọ́ ló máa wà láàárín ló máa ń ìyàwó ṣe ọkọ gan kò ṣe ojoojúmọ́ ló máa ń ṣe bó tó bá ti rí bẹ́ẹ̀ yẹn understand lágbájá má ṣe bẹ́ẹ̀ ní sùúrù jọ bẹ́ẹ̀ díẹ̀ ni wá tẹ̀ pẹ́ tiẹ̀ tó bá dé yarí náà kò sí ọ̀rọ̀ tó fẹ́ ṣe but wá tẹ̀ kọ́kọ́ pẹ́ tiẹ̀ wá bẹ́ẹ̀ ọkọ ìyàwó náà máa understand pé kọ́kọ́ ó tún lè gbé nǹkan báyìí níwájú òun náà ó ti òun ṣe nìyẹn so kí ìyàwó náà understand ọkọ ẹ̀ so mú yẹn kò ṣe pé ilé ẹjọ́ ó yẹ yàrá wọn nìyẹn ìtìjú ńlá ni ní Nàìjíríà o. tó bá bá gbé lẹ́jọ́ ní ẹ bá já dájú ẹ máa lé wọn bọ́ta. pẹ̀lú nǹkan tí máa sọ ni mo ti sọ yẹn. ẹ máa fọ̀rọ̀ lọ́wọ́ gbọ́ wọn ẹ wá lé wọn bọ́ta. ọ̀rọ̀ lọ́wọ́ gbọ́ lórí ìjì. nípa ọkọ yẹn kò gbọ́rọ̀ lọ́hùn yé dàda tó bá gbọ́rọ̀ lọ́hùn yé ni ó ṣe máa pọ̀ tiẹ̀ ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà no now it's not right. Ẹ bẹ̀rẹ̀ ayé ni ọmọ nídìí ẹ̀ kìnnìkan yes adẹ̀jẹ̀ lóhùn tó bá hùn ni but ó nọ́mà kí ìyàwó náà máa dákọ̀ ẹ̀ lóhùn anytime any day bọ́ ìsọ náà nìyẹn but wọ́n ti wáyé pé ó fẹ́ yíwọ́lé ni ó máa understand wọ́n á fọ̀ sí ẹ̀ ọlọ́run bí sí nǹkan bẹ́ẹ̀ yẹn ọlọ́run bínú sí ilé ọ̀dẹ̀ dídá o torí ọ̀lọ́ ṣé mo ti dájọ́ dáadáa báyìí. ẹ ṣeun gan ẹ ti lè dá yìí ẹ ti dájọ́ tán báyìí báwọn èèyàn kan wà tó fẹ́ takò ẹjọ́ tẹ dá o àwọn èèyàn kan tí lè gbọ́ ẹjọ́ takò ẹjọ́ dá pé irọ́. èmi ló wà ń bí àwọn èèyàn kan sọ fún mi tẹ́lẹ̀ pé àwọn ní right nítorí pé àwọn ti sọ lórí ẹ̀ àwọn ní right àti nǹkan tó bá wà wọ́n. láyé nọ́ọ̀sẹ̀sì nìyẹn. ẹ jẹ́ ká gbọ́ adájọ́ wa lálẹ́ yìí alájà wa yẹn ti ní pé ọkọ yẹn ò gbọ́rọ̀ lọ yàrá kò ní hùwà bẹ́ẹ̀ pé kò dáa o ẹ má jẹ pátá o wọn ní kò dáa o all right alájà wa yẹn afẹ́ lómi láàyè ká tún gbọ́ bí a máa ká ọjọ́ tẹ dálẹ̀ kọ́ ẹ dájọ́ lẹ̀ báyìí máa bí ọdún máa all right mo bí kò lọ kò ní bàjẹ́ fún mi all right
Ta ló wà ń bẹ̀? Ta ló fẹ́ fún wa wisdom lálẹ́ yìí? Uh, okay. Okay, simple travel. See you, simple travels. Aida. Ṣé wà ń bẹ̀? Allow Mujib, I'll call you now. Adi Ọmọdé ní I am against her, Jare, okay. Àwọn àmà gbọ́ point yìí. Adi Ọmọdé náà fi kẹ́sì tó lẹ̀ because ọ̀rọ̀ Adi Ọmọdé máa ń pẹ́. CEO, simple travels. Akinyo, ẹ kú Bàbá tí ò ètò. sí jí pé ṣáláṣálá báyìí. Báwo ni gbogbo Brazil? Bàbá tó ṣe jí gbé o, àti pẹ̀lú Ọlọ́run, Brazil wa. Network Brazil. Sójú ọ̀rọ̀ Brazil ni. Sójú ọ̀rọ̀ Sao Paulo ni. Òjò rọ, network yẹn ni o. Ẹ ló ṣe à ń gbọ́ mi báyìí. À ń gbọ́ yàrá báyìí. Yá, ẹ mọ̀ nǹkan tó ṣe Kí ọlọ́dẹ lẹ́yìn mi sọ̀rọ̀ pé wà lẹ́yìn? Ṣó da kọ́kọ́ obìnrin? Kó wà kí sọ̀rọ̀ ọkọ̀ ẹ̀ lórí. ẹ mọ̀ pé kò sọ̀rọ̀ lórí nǹkan tá à ń sọ yìí, kò sọ̀rọ̀ lórí yẹn. Torí pé ibi tá a ti wá, a mọ̀ pé yàn tó obìnrin tó bá dánwó ẹ̀ wò, tó bá pọkọ ẹ̀, tó bá gbọ́kọ ẹ̀ lọ sílé ẹjọ́, àti ibi táwa ti wá o. Bẹ́ẹ̀ni. Kò possible. Èmi láti wọ́n ti dé ilé ayé ìsìn, mi ò tí ì rí kéèsì yẹn o, pé obìnrin Nàìjà tó Nàìjà, ó wá lọ gbé ọkọ ẹ̀, ó gbé lọ sí station pé ó fọ́ọ̀sì òun bá sùn nínú ilé. Èmi ò fẹ́ rò pé ìyẹn possible. Maria Zanu, my sister, welcome my sister. But torí pé ìlú ta ti kúrò, àbí torí pé ìlú ta ti dé sí ta ti ń gbé, àwọn ìlú tá à ń gbé sìn, àwọn ìlú yẹn ó fún àwọn obìnrin yẹn ní chance. Ṣé ti yé yín? Bọ̀ ìmáyé tó yá àwọn obìnrin pé àwọn lọ́ọ̀ṣì ni, àwọn náà ń tà láti, torí lọ́ọ̀ yẹn ó máa ń kó bá, tó ṣe ń kó bá wà àlejò náà ló ń kó bá àwọn ọmọ ìlú fún ara wọn. So lọ́ọ̀ tó tẹ́mi bílí pé ó yẹ kó ti kò ń ṣe lọ́ọ̀ gidi. You understand? Nǹkan tẹ́ sọ yìí náà ó wà ní Brazil ibi tá à ń sọ yìí, ó wà láwọn ìlú tó wà civilized. But èmi ò kàn bí civilization gidi. Because nǹkan tó bá mọ́kùnrin àti obìnrin tó máa fi sọ pé kí àwọn ń fẹ́ra wọn, ó ṣe lọ́kọ láya. Èmi believe pé anytime tọkùnrin yẹn bá ti dé, ìpè lágbájá o, mo fẹ́ ṣe ti bí o, kò yẹ tó ní story inú. Tóbìnrin náà bá dẹ̀ dé pé àlàyé, mo fẹ́ ṣe normal, kò yẹ tó ní story inú. So nǹkan tó máa fi lè mú èmi, tó èmi ti fẹ́ Latino, èmi dẹ̀ mọ̀. You understand? Èmi ò fẹ́ believe pé mo dẹ̀ tún at least Portuguese life látún gbé mi báyìí. So èmi believe pé nǹkan tó máa mú mi gbóbìnrin sínú ilé tó máa fi wá dé level pé ó wá ní ẹjọ́ kan o, òun máa tilẹ̀kùn wọn ti bí, kò ní possible. Bọ́dà mi tó bá ti ń dológun yẹn, ìjọ yẹn ló máa lọ sílé wọn o, kò sí story inú ẹ̀ tó dípa lọ máa kò lẹ́jọ́ nú rárá. Bọ́dà mi kò lẹ́jọ́ nú, ó ṣe àbí tábà ti sọ pé ó ṣe ẹ tó bá ti constant kò le, because èmi ò ní fẹ́ fẹ́yàwó méjì, ó máa lọ lé wọn ní sọ ẹlòmíì máa lè wọlé, nǹkan tó máa lè mú because mo mọ ability mi, because anytime tí bá ti dé ipò ti dé, because tóun náà bá dé pé àlàyé ó wà lára òun, mi ò lè fẹ́ tọ́ ẹ̀jú tó yẹ pé ẹ̀kọ́ máa sáré ṣe máa pò bẹ̀. You understand? Yeah. So nǹkan tó fẹ́ fi lè mú obìnrin, èmi believe pé ibi tá ti wá obìnrin Nàìjíríà kì í ṣe nǹkan báyẹn, which is the topic is not really meant for those people in Nigeria. Ṣé ti yẹ gbà yẹn bọ́dà? Because the topic is meant for those people. Fẹ́ kọ́kọ́ believe pé gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní chance ni, because they know ìdí mi gan ọkọ̀ force ẹ̀ bá sùn. There are series of cases ó máa kàn tó pé okay relationship yẹn ti sùn tó ipò tí ẹlòmíì níta. Ó kò fẹ́ fìyà jẹ bọ̀bọ̀ yẹn. Ó máa fi ẹṣẹ skills. Kí lóun lè ṣe fún bọ̀bọ̀ yìí? You understand? Ìkọ́lọ́ ti lè mú yàrá mi bá ti ń gẹ́ tì mí náà wọn. Kí ló fẹ́ ni? Nǹkan tó fẹ́ lélẹ̀ ire o.
so that nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n fi máa complain ilé yẹn bọ́dà àwọn tó fẹ́ nídìí ẹ̀ yapa wà títí I don't know whether you understand so láti waste time you understand whether mi kò fàjà kò fa kíní a máa tún ríra wa gan a máa juwọ́ síra wa máa ṣe normal because òun ò ní sọ pé ọkọ òun force òun tó yẹ máa put ẹ̀ tó yẹ máa rojọ́ yẹn àsopọ̀mọ̀ ìlú ni wọ́n àwọn dẹ̀ lóbìnrin àdèmọ̀ pé most of àwọn ìlú tó wà civilized sí obìnrin ní chance wọ́n fún àwọn obìnrin yẹn ní chance gan ara àwọn chance tó fún wọn yẹn ìfẹ́ lè sọ pé nǹkan tẹ̀ topic tẹ̀ mú wálé ni ó fún wọn back up gidi gan. You understand? But this topic is not meant for Nigerian ladies. For Nigerian ladies, ó lè máa ń ṣe o, ó lè máa fẹ́ ṣe o, ó tẹ̀ ṣe máa ṣe kí ni, ó máa ṣe normal. So that you can get that, you know, there is a way you can just work out something. Sure, you understand? But you don't fair lady, because if I know while I'm dating a girl, so I'm pay you, which is sex type, but I'm pay me. Jackie Nini. So, leadership in a lot of genetics here could they work. Could they work? Could they work? So, when they deal with our man, they are killing you, they pay wash your so, only can you go on more. You to very fair. Suppose to don't be no don't like any Jew. Don't very fair you. Only like your Jew. So, but I'm doing if she know ye. Oh, my dad, to why you pay in little kitchen, sitting room. Ọmọ máa fún àwọn jẹ so ìgbà tó lè mí pé ó lè ìgbà tó lè mí pé ó lè mú peace wá nìyẹn tó ní síjà but anything tó wà lè ju yẹn lọ tá bá fẹ́ pé you cannot marry out of pity you must marry your right person don pe okay this person go fit do this work because àwọn family ẹ̀ tó fẹ́ gbọ́ owó yẹn tó fẹ́ gba aṣọ tó fẹ́ gba gbogbo tó fẹ́ gba kíní yẹn owó tí bá sọ fún wọn wọn lè mú owó yẹn wá tó àtẹ̀fẹ́ fún mi ní equivalent owó mi lọ máa lọ kó wá because tí bá nọ́mbà owó yẹn wọn lè mú owó yẹn gangan wá wọn ti ná so gbọ́dọ̀ ti lè mú wọn ti gbàgbá wọn ti gbà wo ìjọ yẹn ló ti sign contract tàmájọ gbogbo ẹ̀ I don't know whether you understand so ìgbàlódé ní mọ̀ràn tèmi ni pé topic one is not meant for people in Nigeria because there is nothing like me raping my wife kò sí nǹkan tó jọ but for we kò yàn sí Nigeria then for we táwa ní outside yìí if we know that èèyàn tá fẹ́ fẹ́ yìí o tá mọ̀ pé èèyàn yìí o is not a sex type kò like ẹ̀ ó fine ó rẹwà but bá yìí di 10-7 báyìí ó máa gbọ́n rí ni it's better má fẹ́ out of pity má fẹ́ out of pé torí pé because tí wọ́n bá fẹ́ rú wọn in fact ó fẹ́ lọ stay behind the bars ni because it's better to marry out of pity so bá tún pé kò ní wọ́ ṣe nǹkan tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ marry another person tẹ́ pé this is your nature. You cannot nature ni. I don't know whether you understand. You cannot do about this ni o ti day ni ko ma dey jojúmọ́. No, I don't know whether you understand. So Baba ti ṣe jíde. Ko ye wa da. So what do you believe in now because there's something you want to be. Nigeria go dey call obe o. So ko le èmi ma ru àwa báyìí yo ma wá ṣọ́ ni. Possible I should find it. You understand? But in your top actually share buy it. To be not she not that. So it's better take your time, study your girl, your woman before you go into the marriage. That's what they advice in there. Yeah. Because tí o bá di study o tó bá fẹ́ sílé kò ní sí oko wàhálà yìí. Kò ní sí oko báàgì. Kò ní sí kọ́ gbé wá wò. Like we now we know Latino like this is their nature. They can in fact and they just fẹ́ra yín báyìí sábẹ́ ẹ̀ṣẹ̀ boyfriend and girlfriend. Ìyọ́n lè máa sùn gan tó ti gbé ti bí sọ ẹni tó ti ń bá ṣeré lọ àwọn ọmọ ṣáìdá. So by now o ti mọ̀ pé nǹkan tọ́mọ yìí fẹ́ nature wọn lélẹ̀. Inside you á mọ̀ pé lágbájá èmi ò lè fẹ́ but a máa ṣe boyfriend girlfriend wa yìí lọ. You understand? But bá a di pé àwa fẹ́ra wa sílé ìsìn ó wá wọ́n sùn lórí ó ti rẹ̀ mí ó wá gbé ti bí sẹ́nu mo náà àwa kí ló ṣẹlẹ̀? Onírọ̀ o tó bá dẹ̀ ti pọ̀ jù báyẹn wàhálà ti dé you understand tó bá dẹ̀ ti ní ọkọ̀ tó ń fún jẹ́ ń ta my brother ó máa rán ọkọ̀ tó fẹ́ sílé yẹn ó máa rán sílẹ̀ wọ̀n ni ó lè lọ mọ́ sáláwá tó jù sílẹ̀ so we don't need to marry those kind of people out of